all national stupid, all national stupid. Gbogbo ẹ̀yin nurtw tí ẹ wà ní inú Lagos State orí yóò pè. Gbogbo ẹ̀yin nurtw tí ẹ wà ní inú Lagos State àti ọmọdé inú yín o àti àgbà inú yín o ní orí tí wọ́n rò. Torí tí orí yín bá pè ní ní máa pepe kẹ́ máa pump kẹ́ máa gallop pé ẹ máa da ìlú Èkó rú. náà lẹ ti gbọ́ yẹn o. Balogun Eko ti fohùn ránṣẹ́ sí àwọn nurtw wípé kí wọ́n fi orí pípé ṣe nurtw kí wọ́n yé bára wọn jà àti pé wọ́n ti ń tanra wọn jẹ ní pé gbogbo pọ́ǹpù tó ń pọ́ǹpù yẹn tí wọ́n fi lé fùrùkọ́kọ́ pé ara wọn ni wọ́n ń tàn jẹ. ọ̀rọ̀ yóò lè ṣaláì má wáyé kò ṣaláì má níṣe pẹ̀lú àwọn gbọ́nmisí omi òtó kan tó ti ń wáyé lórí ọ̀rọ̀ ipò ní nurtw. ní ọjọ́ mélòó kan sẹ́yìn ni wọ́n jẹ́ kó yé wa pé President Bola Tinubu ti influence Musiliu Akinsanya MC Olu Omo láti step down as the chairman of the Lagos State chapter of the National Union of Road Transport Workers fún position national president. Wọ́n ní Tinubu consider pé MC Olu Omo ó wà too controversial àti pé bàbá ò fẹ́ máa ní nǹkan ṣe pẹ̀lú MC Olu Omo when it comes to camera issues. Balogun Eko ti wá fi ọ̀rọ̀ jẹ́ kórí ẹ̀ pé ránṣẹ́ sí gbogbo wọn pé àtàgbà tọmọdé yín pé ẹ fi ọpọlọ kẹ́ fi ṣe nurtw maintain peace nílùú Èkó. Welcome to CrossBlock X TV. Remember to like, share and follow us. Lóòótọ́ owó wà ní Lagos chapter ju national leadership nurtw gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àmọ́ èyí tó ṣe kókó tí Balogun Eko tó ń tẹnumọ́ náà ni pé kí wọ́n maintain àlàáfíà ní ìlú Èkó. Ẹjá gbọ́rọ̀ lẹ́nu Balogun Eko. Ká má ì ní gbólóhùn aṣọ wọn á lọ yàdáyọ̀bẹ ó tojú sú mi lè kó lé. Ẹ dákun ẹ̀nà sùúrù sí o. Gbogbo area ẹ máa rọra o lórí ewu tó ré kọjá lọ. Gbogbo area ẹ máa rọra o. All national stupid, all national stupid. Gbogbo ẹ̀yin nurtw tí ẹ wà ní inú Lagos State orí yóò pè. Gbogbo ẹ̀yin nurtw Balogun Eko yìí o lè lágbára àfi kẹ́ gbọ́ tán kẹ́ gbọ́ gbogbo ìkìlọ̀ tí wọ́n ṣe fún wọn. ní orí tí wọ́n rò. Torí tí orí yín bá pè ní ní máa pepe kẹ́ máa pump kẹ́ máa gallop pé ẹ máa da ìlú Èkó rú. Tí ẹ bá ní orí tó ń rò ní ní máa sọ pé Èkó ò ní nísinmi torí ẹ̀yin tí wọn ò fẹ́ nílùú tí ẹ tún wá ń dá orin. Ojú yín ṣẹ̀ṣẹ̀ já ni, ojú yín ó ṣẹ̀ṣẹ̀ já ni. Ní ayé àtijọ́ wọ́n máa ní alágbára ló ń jẹun ta, ṣùgbọ́n nísìnyí òtè inú mẹ̀ àti àjàó ló ń jẹun ta. Nígbà tẹ́mi ń dàgbà a mọ àwọn alágbára, ẹ̀ṣẹ́ ni àwọn alágbára máa ń jà, ẹ̀ṣẹ́ ni ọmọ ọ̀tá máa ń kọ́, ẹ̀ṣẹ́ dẹ̀ ni ọmọ onímọ́tò máa ń lò. Ayé títí yín ni mo ti rí pé ọmọ onímọ́tò ń lò bọn, ọmọ ọ̀tá ń lo ìbọn. Ayé títí yín ni mo ti rí pé ọ̀bẹ̀ǹkùlá ó ń ṣiṣẹ́ mọ́tò, ọ̀bẹ̀ǹkùlá ní gáràjì. Ẹni tí ò bá fit kò lè ṣiṣẹ́ mọ́tò torí wọ́n á fi ẹ̀ṣẹ́ 1-2 onítọ̀hún á ní Parkinson ni. Kí Ọlọ́run fi ọ̀run kó fi kí àwọn alágbára Èkó, kọ́lọ́run fọ̀run káwọn Lash, àwọn Tájù Míláǹkì, àwọn Ajíbọ́lá Ẹ̀ńtẹ̀bẹ̀, kí Ọlọ́run fi ọ̀run kẹ́ wọn. Àwọn tó wà láyé náà kí Ọlọ́run bá kó túbọ̀ máa ṣọ́ wọn. Agbára wọn bá hàn kalẹ̀ ẹ̀gbọ́n mi máa dé dìgọ́ kí Ọlọ́run bá kó túbọ̀ máa ṣọ́ gbogbo wọn. Àwọn ìkòkò, àwọn hero kí Ọlọ́run túbọ̀ máa ṣọ́ wọn. Ṣé rí ẹ̀yin tẹ́ wà ní Èkó ní ìsìn ẹ jẹ́ lọ ṣe jẹ́jẹ́, ẹ lọ ṣe jẹ́jẹ́. Ẹ ń sọ̀rọ̀ loyalty ò jẹ́ kankan o. Loyalty ò jẹ́ kankan torí
wọn ò kí ń gbé agbára fún yàn, èèyàn máa ń gbà ní ṣùgbọ́n ojú iṣẹ́ ẹ̀já ni. Èmi sọ fún tó bá yẹ pé mi ní Lagos State Government o màá fi yín sílẹ̀ kó pe agbo fún yín, tẹ́ bá para yín tán èyí tó bá kù á gbé gáràjì fún. Ṣùgbọ́n mi mọ̀ torí èmi ò ṣe dá sọ̀rọ̀ yín, mo mọ̀ pé ẹ lè ṣe píp ẹ ń pọ́ǹpù ni ẹ̀dẹ̀ ń gálọ̀. Ṣẹ́yìn fẹ́ kú ni, irú kú wo lẹ fẹ́ kú? Ẹ̀yin tẹ́ níyàwó ní ìlú òyìnbó, ẹ̀yin tẹ́ ní ọmọ nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ nílé sílùú òyìnbó, ẹ̀yin tẹ́ ń wọ designer, ẹ̀yin tẹ́ ń lọ sí party, ẹ̀yin ẹ lẹ fẹ́ kú. Ẹ kì í ṣe ẹni tí orí ẹ̀ pé rárá, torí tí orí yín bá pè ní ẹ ní máa sọ pé ẹ fẹ́ dà lúrú mọ́ gọ́vnà lórí. Tó bá yẹ pé ọmọ yín ló jẹ gọ́vnà ṣe máa gbàdúrà kí ìlú túmọ̀ lórí. Tó bá yẹ pé ọmọ yín ló jẹ gọ́vnà ṣe máa gbàdúrà kí ìlú túmọ̀ lórí. Tó bá yẹ pé ọmọ ìyá yín ló jẹ gọ́vnà ṣe máa gbàdúrà kí ìlú túmọ̀ lórí. Ẹ wá ń sọ your excellency o, ẹ máa dà lúrú ni o. Ṣé rí Ọlọ́run bá yín ṣe tí ìjọba tètè pè yín, Ọlọ́run bá yín ṣe tó tètè pè yín. Èmi ò dá sọ̀rọ̀ yín, mo fẹ́ kó fi yín lẹ̀ kó pe agbo fún yín kẹ́ wá para yín tán. Mo fẹ́ wo orú kú tẹ́ fẹ́ kú, ẹ̀yin ọ̀lẹ tẹ́ ń fìbọn jà, ẹ dúró sí east, ẹ dúró sí west, ẹ wá ń ta ohùn síra yín. Irọ́ lẹ̀ ń pa, ẹ lè ṣe kankan, ẹ lè ṣe kankan, kò sí èyí tó fẹ́ kú nu yín. Ẹ̀yin tẹ́ ń gbádùn, ẹ̀yin tí ẹ̀ ń gbádùn ẹlẹ́fẹ́ kú. Ó yá kí lẹ fẹ́ ṣe? Ṣe ipẹ́ ẹ̀rí kankan ṣe fúnra yín. Orí yóò pé ní ọjọ́ náà lọ́run tá à ń sọ tẹ kóra yín lọ sí park and garages. Ṣebí àti jù wọ́n lẹ bá lọ, ṣe rí pé àìtó lẹ bá bọ̀ ń sìn. Ìmọ̀ tú ìmọ̀ jọ ọjọ́ náà ṣó dalẹ̀. Àwọn èèyàn kan wà tí wọ́n mú agbára lò, wọn ò dẹ̀ kí ń gbé agbára fún èèyàn máa ń gba agbára ni. Tí ẹ bá fẹ́ dáadáa fúnra yín, ṣe rí ìjọba máa lọ, èèyàn ló máa kù. Ìjọba tó ń bọ̀ ẹ mọ ẹni tó máa jẹ́, ó lè lóhun ò fẹ́ rí yín, ó lè lóhun ò fẹ́ ní anything láti ṣe pẹ̀lú yín. So ṣe rí àwọn tí wọ́n dá nurtw sílẹ̀, orí wọn pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n dẹ̀ kàwé. Constitution tí wọ́n gbélẹ̀ fún yín ní nurtw constitution tó dá ni. Ṣùgbọ́n ìwà olè, ìwà ìkà, greed àti àìnítẹ́lọ́rùn òun lẹ fi ń ba kinní náà jẹ́. Ìwà olè, greed, àìnítẹ́lọ́rùn òun ni ẹ fi ń ba national union yẹn lẹ fi ń ba jẹ́. Constitution tó dá ni ẹ bá follow ẹ̀. Àwọn bàbá tó gbélẹ̀ orí wọn pé wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ follow constitution yẹn. Ṣùgbọ́n kí ló dọ́wọ́ ẹ̀yin yìí fún? Ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ dẹ̀ bàjẹ́, ẹ máa dàlúrú ni. Ẹ tó bẹ́ẹ̀. Àmọ́ ojúlé oníkálukú yín ní inú Lagos State. Ẹ dẹ̀ lè gbé lù mí, kò sí ẹ lè gbé state mi. Èkó nìkan lẹ lè gbé, Èkó nìkan lẹ lè ti operate. So báwo lẹ fẹ́ kú? Ẹ lọ bá àwọn bàbá tẹ̀ ń bájà ní inú nurtw, àwọn àgbàgbà ẹgbẹ́, ẹ lọ pè wọ́n padà kí gbogbo yín jọ jókòó kẹ́dẹ̀ follow constitution. Ẹ gbàgbé ìjọba, ẹ gbàgbé state, ẹ gbàgbé federal. nurtw Ọlọ́run bá ti kẹ́yìn. Ẹ jókòó kẹ́ pé àwọn bàbá yẹn padà kí gbogbo yín jọ máa ti kẹ́dẹ̀ follow constitution. Kò ní síjà. Ṣebí bó tiẹ̀ jẹ́ pọ̀ mọ̀ ta ni gbogbo yín. Constitution yẹn náà lẹ follow tẹ́ fi dé ibi tí ẹ dé. Ṣùgbọ́n kí lẹ ṣe? Greed, ìwà ọ̀dàlẹ̀ òun lẹ fi ń dàrú. So èmi á rọ̀ yìí pé kẹ́ lọ pé àwọn bàbá ẹgbẹ́ national kẹjọ jókòó kẹjọ tó. Èkó ò ní bàjẹ́ o, nǹkan ò ní ṣe gbogbo wa. Happy. tó kò jẹ́ bó ti jẹ́ ẹ̀yin èèyàn kí lè ròyìn lórí ọ̀rọ̀ nurtw ní gbogbo nàìjíríà pàápàá lẹ́kọ̀ọ́ ẹ drop comment, remember to like, share and follow us. Thanks for watching.